ọ̀rọ̀ èjì rẹ̀ o ọ̀rọ̀ èjì rẹ̀ o èmi ò jẹ́ fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà Akẹ́yìndé bẹ́ẹ̀ gbọ́ ẹ̀ẹ́dùn jọ bí ọba ọmọ tí ń sọjọ́ òbí lónìí ni mo ń kó bẹ́ẹ̀ lẹ́ fún o èjì rẹ̀ ọ̀kín ará àsokùn ọmọ ẹ̀dùn tí ń sọ̀rọ̀ orí igi wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ gbajúmọ̀ ọmọ tí gbà kúnlẹ̀ yá tí gbà dọ̀balẹ̀ lọ́bàbà tó bí ìlọ́mọ èjì rẹ̀ tí mo bí tí mo jó èjì rẹ̀ tí mo bí tí mo yọ torí èjì rẹ̀ wọlé olówó kò lọ ó wọlé ọlọ́lá kò lọ bẹ ilé alákìsà ló lọ èjì rẹ̀ sálákìsà donígbà sọ Kẹ́hìndé Janet ọlọ́run ń tóbi ọlọ́dún títí rẹ̀ tí mọ́dún rẹ̀ lọ́dún lọ́dọọdún ló máa bẹ ìran bẹ níbẹ̀ sọ àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń dẹ̀nà a kò ní gbàgbé táyé lolú ẹlẹ́yà kejì ìbejì tó dolóògbé lọ́jọ́ sí tó ti lọ sílẹ̀ àlàáfíà ó kú rọ́jú ẹni rẹ̀ tó lọ táyé lolú ló kọ́kọ́ rán kó wá tọ́lé ayé wò kó wá wo bó ṣe rí Táíwò tí wá kọ́kọ́ lọ sí ìrìn àjò àìpadà dé o iwájú tó do ojú kọ kò ní nira fún bẹ́ẹ̀ lẹ́yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ o ìrántí rẹ̀ yóò máa wà nínú wa nígbà gbogbo ni táyé lolú ṣe lọ kò ní gbà yọ rẹ̀ lọ kò ní gba àbùkún rẹ̀ lọ Akẹ́yìndé bẹ́ẹ̀ gbọ́ ó di dandan kó o gbáyé rere kó o pẹ́ láyé ọdọọdún ló máa bẹ ìran bẹ níbẹ̀ sún àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń dẹ̀nà Kẹ́hìndé Janet ọlọ́run tóbi mẹ́bí Sunday àbúrò rẹ̀ ló rán mí níṣẹ́ Sunday ọ̀bámilá ọkọ Grace bàbá Samuel Abigail àti Blessing ó ní ìmísí janta wá bá mi kẹ́gbọ́n mi tí ń sọjọ́ òbí lónìí ó ní kó o pẹ́ láyé ó ní kó o gbáyé sí rere ó ní kíyọkínkì ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Janet ọmọ Bámilá Kogi ní sílẹ̀ bàbá tó bí ọlọ́mọ Kogi ò fẹ́ràn ká bí iyán bá ṣe kólóbó ẹgbẹ́ fún wọn jẹ ọmọ ọlọ́gọ́fà adìyẹ ẹ̀yin lọmọ onígi obì agun mátẹ̀ ọmọ amúyànjẹ lówùúrọ̀ kùtùkùtù ẹ̀yin lọmọ amúgbágbówó ọmọ amúkòkò pàjẹ́ ọmọ awùsù lójú ọ̀tá fi gúnyán fún jẹ kó lè fẹnu wúre fún nini bí bàbá yín tí ń fepo fọwọ́ ni wọ́n ń fepo fọnu Kogi ọmọ anígi owó lágbàlá ọmọ afepo ṣòwò ọmọ afepo fọwọ́ fepo fọsẹ̀ nílé bàbá tó bí iyín lọ́mọ ìwọ lọmọ owó kì í tán o ọmọ amúgbáńlá buwó ọmọ Sìmídélé dákun má padà lẹ́yìn mi ọmọ lẹ́yìn ijó ẹ̀gẹ́ àfojoojúmọ́ dára bí ègbin èmi òun máa rọ́mọ Kogi tó burẹ́wà yóò. Kẹ́hìndé Janet ọlọ́run tóbi ọmọ Bámilá lágbára ọlọ́run ọba onífọdún èyí sáàsì mọ́ kó o pẹ́ kó o tọ́ kó o gbáyé ṣe rere òní báwọn náà jà wérewére ìwọ òní báwọn náà jà wàràwàrà ọdọọdún ló máa bẹ ọdọọdún lẹ wà ń wà orógbó ló ní ó gbó òbí àbíkú dànù fún wọn lágbára ọlọ́run ọba àṣeyí àṣàmọ́dún sẹ́mi sí lágbára ọlọ́run ọba happy birthday to you Akẹ́yìndé bẹ́ẹ̀ gbọ́n kó pẹ́ láyé.